lẹ́ o ẹ̀yin èèyàn mi ẹ káalẹ́ ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbóhùn mi èmi náà tún ní o èmi lára àdúgbò yín èmi ní ìbátan yín èmi lọ̀rẹ́ yín èmi làbúrò yín bí a máa fẹ́ ju èmi lọ́nu yín ṣùgbọ́n bó ṣe wù kó lórí tó èmi lọ́mọ ìyá yín nínú ẹ̀jẹ̀ Dr. Mọ́wùmí Lawal ẹ̀yin ará mi mo tún wá fẹ́ fi tó wa létí ní o gbogbo ohun tó lọ lórílẹ̀‐èdè wa táwọn kan pa pínrín jẹ tán ṣe bíi pé àwọn ò gbọ́ òun rúgbó bọ̀ òun rúgbó bọ̀ kò kàn wọ́n ṣe pa Bàsírà bí Fúlàní ṣe pa Bàsírà mọ́ Haúsá tá a mọ Fúlàní tá a mọ Haúsá ṣùgbọ́n nígbà tó dójú ẹ̀ àwọn Haúsá fọhùn o wọn láwọn ò bá wọn tán o pé Fúlàní ti pa 7 million àwọn ṣùgbọ́n aganukalẹ̀ ní South kò lè dọ́dọ̀ wa wọn ò tó bẹ́ẹ̀ ó ti dọ́dọ̀ wa o ó ti dọ́dọ̀ wa lórí àpèrè bàbá Tinubu kì í ṣe àwọn tí Fúlàní dédé ń wọlé tó ń lọ pa o àwọn tó ń jí gbé àwọn tó ń fipá bá sùn wọn lọ ti lé ní 17,000 kì í ṣe mẹ́tàdínlógún o 17,000 ó ti ní ẹgbẹgbẹ̀rún ó ti lọ lé ní ẹgbẹ̀rún mẹ́wàá ẹgbẹ̀rún is 2,000 tẹ́ mọ́ multiply by 10 á jẹ́ 20,000. Bàbá Tinubu dẹ̀ ṣì wà ń bẹ̀ wọ́n láwọn pírẹsidẹ́ǹtì election 2027 ni bàbá Tinubu ń lé wọ́n ń pa wọ́n bí ẹdìyẹ ní Benue kí ni bàbá Tinubu ṣe ìjọ kẹta ló tó lọ olóhùn máa clear table ẹ bèrè kí ni aṣiwèrè kí ló ń ṣe ní custom tó ní ènì àárò kí ni bàbá Tinubu ṣe tí ò bá jẹ́ pé security àti safety aráàlú ní core tax wọn core responsibility of government is to secure the indigenes or the people, their safety, their security, their pursuit of happiness and the freedom. Ẹ dá mi lóhùn ẹ̀yin èèyàn mi. Mélòó nú yín ló lè sùn ní Nàìjíríà? Kẹ́ di ojú méjèèjì yín kẹ́ sùn àsùnpara bí mo ṣe ń sùn l'Amẹ́ríkà tí mò ń jí láago 11 láàárọ̀ tí nǹkan kan ò lé mi. Tí nǹkan kan ò mì mí tẹ́nìkan kan ò kanlẹ̀kùn mọ́ mi lórí pé kí n dìde aago 12 ọ̀sán ni mo tó jí lẹ́ni sátidé kò sẹ́ni tó wá kanlẹ̀kùn mọ́ mi lórí o àwọn kan ti ya wèrè wọ́n ní bí Nàìjíríà ṣe ń lọ yẹ kò sí nǹkan kan tó ṣe yes kò sí nǹkan kan ẹ̀yin tẹ́ rówó jí ẹ̀yin tẹ́ ní godfather tẹ́ rò pé kò ní bá yín Fúlàní máa happen sí yín tẹ́ bá ganu kalẹ̀ tẹ́ ní bí Nàìjíríà ṣe rí yẹn ló ṣe dá especially ẹ̀yin Muslims tẹ́ ń kó 91 billion lọ sí Saudi Arabia ìlú tó ti ń pa dúdú bí ẹni tó ń pa eṣinṣin tó ń kíá ẹ ti gbàgbé pé àwọn Fúlàní tí gbogbo yín sọ pé kíní ẹbí kan náà ni wọ́n pẹ̀lú Saudi Arabia wọ́n á pa dóńbìsìlì sí lára látijọ́ tí Fúlàní ti ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí kí àwọn Saudi Arabia ẹbí wọn kan sọ pé kí ló dé kan dá wọn lẹ́kun irọ́ ni o inú wọn ń dùn mọ́ ṣe ń pa yín because wọ́n fẹ́ gba ilẹ̀ yín tán bá gba ilẹ̀ yín tán wọ́n á sọ di Islam nation wọ́n fẹ́ islamize wọ́n fẹ́ fulanamize wọ́n á wá tẹ̀yìn bó ṣe ń tì wá sẹ́yìn odi ká lọ sí Mediterranean ká lọ sí America ká lọ sí London ká lọ sí Turkey ká wóríire lọ sọ́rí burúkú làwọn ń ṣe ní Nàìjíríà tó ń lé àwọn ọmọ indigenes sílùú onílùú kán máa lọ wọnú omi lọ kán máa lé wa kàbàkàbà kán ní ká lọ sórí ilẹ̀ wa ṣùgbọ́n orí ilẹ̀ wa làwọn olórí burúkú tó pera wọn ní Fúlàní ò jẹ́ kẹ́nìbọ̀dì kó létí mi
ẹ̀yin Muslim Saudi Arabia lóhun ò fẹ́ rí yín mọ́ o ẹ̀ ń kówó gidi 9-10 million ẹ̀ wá padà dé ìmí ò níṣẹ́ lọ́wọ́ inú yín ṣe rí pé amukun mẹ́kọ̀ọ́ ni yín ṣe rí pé ẹ ti ya wèrè ẹ̀ ń kó 10 million lọ sí Saudi Arabia ẹ padà dé ìmí ò tówó sanwó ilé. You cannot pay your rent after going to Hajj. You have no business of subsistence after going to Hajj. Tell me what Saudi Arabia has done for Nigeria. Last year, the president gave 91 billion that could have given us light, that could have given us a good road, that could have given us pipe-borne water. But instead, it dragged men and women to Saudi Arabia to perform Hajj. So after you perform Hajj, did heaven open for you? Did heaven open? Or do you even know where you are going after you have come back from Hajj and you buy? Do you know? You went and spent 91 billion in a country that does not even give a crap. Saudi Arabians do not give a crap about you Nigerians. They don't care. Go and ask the Kenyans how Saudi Arabians are killing them and buying them and forcing them into sexual nonsense. Saudi Arabia. And yet, you Muslims in Nigeria, if you have not gone to Mecca, you are not alive. Eventually, they have now told you they don't want you. That is the country you've been spending billions. And they're using your billions to develop their country. Saudi Arabia is not out of light. Oh, they have light, they have water. Do you have light and water in Nigeria? Their children are not suffering. Our children are suffering. They have no food to eat. Saudi Arabia's children are eating like princes and princesses. Ẹ̀yin amukumeko Imale, tẹ́ ń kówó gidi, Ogidi owó, ń kó lọ sí Saudi Arabia. Wọ́n láwọn ò fẹ́ rí yín o. Ẹ̀yin Mùsùlùmí Nàìjíríà, Saudi Arabia lóhun ò fẹ́ rí yín. Wọ́n ti ban yín, wọ́n ti suspend yín. Àwọn tẹ́ ń kówó ògùdù méje lọ fún nìyẹn. Tẹ́ ẹ bá jẹ́ pé amukumeko ni yín. Tí ò bá jẹ́ pé ọmọ àlè ni yín, àwọn ọ̀ràn Fúlàní lẹ tún kówó yín lọ fún. Ẹ̀yin ò tí mọ̀ pé ìran Barbers ara Fúlàní ni wọ́n. Àwọn Bedouins ẹbí Fúlàní ni wọ́n. Bó ṣe jẹ́ pé àwa Yorùbá tá wà l'Ékòó àti Yorùbá Ọ̀ṣun àti Yorùbá Èkìtì àti Yorùbá Oǹdó àti Yorùbá Ìjẹ̀bú, Yorùbá sì ni wá. So àwọn Fúlàní tẹ́yin rò pé bẹ́yà wọ́n yàtọ̀ yẹn ẹbí Saudi Arabia ni wọ́n o. Àwọn ló ń pè ní the Barbers tó ń jẹ wá láti oríṣiríṣi ìlú. Gambia ni, Senegal ni wọ́n ti fọ́nká gbogbo ayé bí ìgbóná. Fúlàní dàbí ìgbóná ni all over the world ló ń lọ, but wọ́n mọ ìlú tó ti ń dárakára. Nílẹ̀ Nàìjíríà wọn ò bẹ̀rù yín o, but wọn ò bí aláya wọn re. Wọn ò bí wọn re kán lọ sí Ghana kán máa lọ dán 1/3 nǹkan tó ń dánwò lórí Nàìjíríà ní Ghana. Wọn ò bí Fúlàní re kán máa dán gbogbo rádaràdà rédèrèdè játijàti yánmọ̀yánmọ̀ tó ń dán lọ́wọ́ ní Nàìjíríà ní South Africa. Wọ́n á jọ ná tán bí owó ni. Wọn ò bí wọn re o kán lọ sí Algeria o tó jẹ́ ìlú Mùsùlùmí o kán máa lọ pa wọ́n bọ́n ṣe ń pa wá ní Nàìjíríà. Wọn ò tí ì bí wọn re o àwọn Fúlàní wèrè yìí o. Wọn ò bí wọn re o kán wá sí United States of America kán máa pa àwọn Americans bọ́n ṣe ń pa wá lórí ilẹ̀ wa o. Wọn ò bí pọ̀n rí bàbá ńlá bàbá wọn re. Wọn ò tó bẹ́ẹ̀ láti lọ sí Canada láti máa lọ pa àwọn tó nílẹ̀ tó nílùú pọ̀ tó ń pa àwa Yorùbá o. Ẹgbẹ́ nurọ̀ ẹ̀ ń wò wọ́n o.
wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá ẹ̀yin olówó ẹ̀yin ọlọ́lá ẹ̀yin billionaires ẹ̀yin millionaires ẹgbẹ́nurọ̀ bíi mùmú bíi góòsàn ẹ dákẹ́ ẹ mọ́ra yín o bí ẹ one or two ni mo mọ̀ mi ò dẹ̀ mọ̀ yín personally à ń gbọ́ náà ni ẹ̀yin ni first president ẹ̀yin ni olówó ẹ̀yin ni billionaire ẹ̀yin ṣe pera yín lórí Yorùbá Jimoh Ibrahim ní o bàbá fẹ́ Babalọ́lá ní o Fẹ́mi Fálànà ní o billionaire Mike Adenuga ní o bàbá Razak Okoya ní o gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ billionaires and millionaires ṣẹ̀rẹ̀ ẹyẹ yín lóde ṣẹ̀rí ibi tí Fúlàní bá yín dé ẹ máa ní kò ní kọ̀yìn ó ń súnbọ̀ ó ń rúgbó bọ̀ wọ́n ti pa dẹ̀ndẹ̀ ní Benue tán bá pa wọ́n tán mọ́ ṣe pa tán sọ Haúsá dìdàkudà tán sọ wọ́n di góòsàn tán sọ wọ́n di mọ̀nàánù tán sọ wọ́n di mùmú tán bá parí Benue tán wọ́n á bọ́ sí Kwara wọ́n á bọ́ sí Kogi wọ́n á bọ́ sí Ṣakí wọ́n á bọ́ sí Jẹ̀bà wọ́n á máa wọlé bọ̀ wá bá yín tẹ́ ẹ̀ bá dìde tẹ́ ní kò kọ̀yìn àwọn ọmọ tálíkà ló ń pa 13 kọ̀yìn mi ò mọ gbogbo ẹ̀yin billionaire o bọ̀ tẹ́ mọ́ra yín o ẹ̀yin tẹ́ jíwó àtẹ̀yin tẹ́ ń lọ́ndẹ̀ owó wa ó bẹ̀rẹ̀ látòrí bàbá afẹ́ Babalọ́lá àwọn bàbá alágbára olówó Èkìtì ẹ lówó ọmọ mẹ́kánù ọmọ mẹ̀túrú Gàmbàrí lẹ̀ lọ́kọ́wọ́ wa fún abẹ́yìn náà kọ́lẹ̀ tún bribe ẹ̀yìn àti ọmọ Oyèjẹkùé allegedly bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ọmọ Joseph Oyèjẹkùé allegedly ọyàn mọ́ àlè tẹ́ ń fọwọ́ sí júwèé lé bàbá ńlá bàbá yín lẹ́yìn lọ bribe àwọn Fúlàní pẹ̀lú 1.142 million kan lè gbé governorship fún client yín nǹkan tẹ́ ń pè ní justice nìyẹn. Mrs. Helen Moronkeji Ogunwumeju abiyamọ ni wọ́n pè rẹ̀ òun ṣàbíamọ mọ́ abiyagba ni ẹ́ tó o bá jẹ́ abiyagba ìwọ náà máa bá wọn dáwọ́ wàá máa gbẹ́bí Fálàrí wàá máa gbálẹ̀ fẹ́rẹ́ bí o ti wá gbọ́mọ inú ẹ̀wọ̀nú àdó o ti gbé Kẹ́hìndé Ọlámídé o ti gbé wọ ìwọ̀kuwọ̀ o ti wẹ̀wù kú ẹ̀wẹ̀ jẹ̀ fún oní kó máa dájọ́ kó máa pe kéèsì tí ò yẹ kó pè kó máa pè jáde ẹjọ́ máa tẹ́ni o ẹjọ́ máa tẹ́ni o abiyamọ tó rò òfọ́ọ̀kà tí wọ́n bá jẹ́ abiyamọ tòótọ́ kò tí ì tó kò gbé bíìlì jáde kẹgbẹ́ lọ síbi tẹ́tí ń parọ́ fúnra yín ní Senate ní House of Assembly ní House of Representatives or whatever tẹ́ bá pé nonsense tẹ́ dálẹ̀ tẹ́lẹ̀ ní democracy and demonstrate madness, stupidity, gullibility, non-entity yín ẹjọ́ kò ń bẹ ẹlẹ́yìn lọ́gà Fúlàní ló máa fi orí yín á fi mu omi tí kankan nu yín ò lè ṣe kankan wọ́n ń pọ̀ ọmọ mẹ̀kúnnù lójú yín ẹni kọ̀ọ̀kan yìí tán bá pọ̀ ọmọ olówó mo ń fẹ́ mọ ohun tẹ́ fẹ́ ṣe tẹ́ bá jẹ́ pé owó yín lè fẹ́ fi glue ọrùn wọn pọ̀ tán bá gbé ìfún wọn jáde tó bá jẹ́ pé owó yín lè fẹ́ fi plaster àwọn dollars yín àwọn náírà yín tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní fi ran àwọn ọmọ aláìní lọ́wọ́ tí yín ti bá yín mi ò wá láti wá bẹ̀ yín o mo wá pàrokò fún yín ni ẹ̀yin olówó Nàìjíríà ẹ̀yin alágbára Nàìjíríà ẹ̀yin ọ̀gágun Nàìjíríà tẹ́lẹ̀ ti ṣetán láti báyé àwọn ọmọ mẹ̀kúnnù jẹ́ èmi mo sọ fún yín pé àwọn ọmọ mẹ̀kúnnù tí ẹ̀yin ò bìkítà ń pa wọn àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ ń jẹ́ kíyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ wọlé ayé wọn tẹ́ ní kò mátà mo sọ fún yín pé àwọn ló máa jogún yín gbẹ̀yìn ẹ lọ kọ́lẹ̀ o tí Ọlọ́run bá kápá King Saul ọba King Saul ọmọ Kish ìran Benjamin
ní ilẹ̀ Ísírẹ́lì náà sì wà ń bẹ̀ lẹ́ni o wọ́n dẹ̀ ní nínú chronicle wọn nínú ìtàn wọn báwọn ní ọba kan tó ń jẹ́ Sọ́ọ̀lù nígbà tó kọjá ìmọ̀ṣẹ́ sí Ọlọ́run ẹ̀yin ọmọ Yorùbá Ògidì ẹ máa gbọ́ wọ́n ní tá a bá bá ìtàn àbá àrọ́bá ní bàbá ńlá bàbá ọ̀tàn èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ilé ìmàlẹ́ làwọn òbí mi ti jáde ibẹ̀ lèmi náà wọ́n bí mi sí ṣùgbọ́n ọpọlọ mi jí bó ṣe láwọn ọmọ Kùránì tó wọ́n mọ̀ pé ń táwọn gbé dání òtútù fẹ́ tẹ̀ ni òtútù fẹ́ tẹ̀ tí ẹ bá ti ṣe ti Ọlọ́run tó jẹ́ pé panípaní pàyànpàyàn lẹ́ ń tẹ̀lé lẹ́ láwọn ọlọ́mọ ìsìlámù yín àwọn ọlọ́mọ apá yín o kò sí nǹkan kan bẹ̀ wọ́n apá yín wọ́n á dẹ̀ bìlí pé wọ́n ń lọ sọ́run tó ń lọ fún wọn ní 72 virgins 72 virgins tẹ́ ẹ̀ rí nílé ayé ọ̀run lẹ ti fẹ́ gbádùn ẹ̀ inú hell ni mí inú yín lẹ ti máa bára yín bí ìwà kéde fún yín o mo wá pàrokò fún yín ní tó máa ṣẹlẹ̀ sí yín King Saul tí mo dárúkọ yẹn nígbà tó ń dún mọ̀rúnmọ̀rún tọ́lọ́run bá ní kó ṣe A ṣe B tọ́ bá ní kó ṣe C A ṣe F nígbà tọ́lọ́run fún ní àyè kó yíwà ẹ̀ padà tó kọ̀ ìparun ni o gbogbo ẹ̀yin tí a ti ń kégbe fún ipe ilé tó lọ a fẹ́ lọ bí Fúlàní ṣe ń pa wá yìí lórí ilẹ̀ ilé baba ńlá baba wa kò ń ṣe nǹkan tó tọ́ kò ń ṣe nǹkan tó yẹ ẹ̀kọ́ tí àìgbọ́ ẹ ṣorí kunkun bíi máṣíìnì Ìgbò ẹni I before others lẹ fẹ́ ṣe ẹ̀yin ṣáà ni I and myself me and myself lẹ́ ń bá kiri ẹ máa tẹ́ ẹ jẹ́ bòtòbòtò nù yèmí ni mo sọ bẹ́ẹ̀ fún yín King Saul tẹ́ rí yẹn ó ga jù gbogbo ara Israeli ló ń gbà yẹn ní stature gangan láti ọrùn ẹ̀ títí dé òkè orí ẹ̀ ó fi ga jù everybody lọ Ọlọ́run gbógo fọ́lẹ̀ Ọlọ́run sọ di king ọmọ Kíṣì ni ìran Benjamin ni ẹ̀yin náà jẹ́ ọmọ bí kan ọmọ àwọn ọmọ fámìlì kan pọ̀tọ́ ọmọ Yorùbá ni ẹ pa pínrín jẹ ẹni kò kàn yín ẹ̀yin ná mílíọ̀nsì ẹ̀ ń kówó wa ẹjọ́ ń pín pẹ̀lú Fúlàní tẹ́ ẹ̀ bá pín pẹ̀lú Fúlàní ẹ kó lọ sí Switzerland tẹ́ ẹ̀ bá kó lọ sí Switzerland ẹ fi kọ́lé fáwọn ọmọ mẹ̀kúnnù ẹ ń kó lọ sí Saudi Arabia ẹ ń kó lọ sí Dubai ẹ wá ń tọ́jú ẹ̀ pamọ́ sí Amẹ́ríkà ẹ ń tọ́jú ẹ̀ pamọ́ sí Canada kọ́ máa fi túnlù tí wọ́n ṣe ẹ wá sọ ìlú tiwa di ahéré ahoro kò sóúnjẹ kò síná kò sómi kò sí títì kò sálàáfíà inú yín wá ń dùn ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ọ̀gọ̀dẹ̀ yín ń bàjẹ́ ló ń pọ́n inú yín ń dùn mẹ̀kúnnù kún títì bí wèrè tó já ẹ ń gbénu mansion ẹ ń sọ̀kò síta ẹ mọ̀ para ayé lẹ́yìn lẹ́ ń sọ lóko ojú máa tì yín o nítorí Ọlọ́run máa ń gbé ògo fọ́lẹ̀ àánú lẹ rí gbà o kì í ṣe pé ẹ mọ̀ ọ́ ṣe kì í ṣe pé ẹ smarter than anybody àbí bàbá Tinubu tó débẹ̀ ló máa lóhun smarter ju Wọlé Ṣóyínká lọ Wọlé Ṣóyínká kò gbóòórùn governorship bèrè tàṣẹ tó bá gbóòórùn presidency but Ọlọ́run gbé fún bàbá Tinubu bó bá tiẹ̀ rí ìgè Ọlọ́run gbà fún ni because ó lè rí ìgè kó má gbà. bàbá Tinubu ẹ wá dórí àpèrè ẹ ń dá gánmú so bẹ́ẹ̀ni pé yìí lọ́lọ́run ẹ ti jí ẹ ti yí ẹ ti débẹ̀ ẹ wá tún wá débẹ̀ tán instead kan tún ọmọlúàbí yín ṣe kẹ́tì ẹ̀ máa sọ fún wọn pé ní iṣẹ́ mi débẹ̀ yìí láàrin ọdún kan gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní intelligentsia
ẹ̀yin educated morons tẹ́ kóra yín sí Nàìjíríà ẹ̀yin SAN sophisticated non-entities àwọn self-aggrandized nuisances tẹ́ pera yín ní SAN kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ bíìlì ká pass into law mo máa kún ìlú yìí mo ti jẹ governor ọdún mẹ́jọ mo ti wà ní senate kí ni mo fẹ́ fagbára ṣe bọ̀ tí rọ́ ẹ fẹ́ jẹ presidency tẹ́ máa fi kú sórí ibẹ̀ ẹ sọ̀rọ̀ yín di bíyà of Cameroon Mugabe ó kú sórí ẹ̀ ní kò dé gbádùn tó fi kú tẹ́yìn náà bá fẹ́ ganu kalẹ̀ sí presidency tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lè fẹ́ gbá lọ dédé everybody ló ṣe torí bàbá Tinubu right now àwọn tó ń jẹ lábẹ́ yín nìkan ló ń yìn gbogbo aráàlú èpè ló ń ṣe fún yín èpè wọ́n ń gbé ègúnlé àwọn ọmọ yín lórí inú yín ń dùn àtúbọ̀tún yín lẹ̀ ń bàjẹ́ bàbá Tinubu tí ará ayé bá ń pariwo lé yín lórí pé enough is enough tí ẹ fọhùn tí ẹ ṣe bí ẹni pé ẹ gbọ́ tẹ́ fi gbígbọ́ ṣe aláìgbọ́ tó dẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó ọmọ yín lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ yín ṣẹ́yìn máa gbà kàn gbé Zainab yín tó jẹ́ ọmọ yín ní Amẹ́ríkà kàn ní kidnap ẹ̀ ta ọ́lùrìgì yín mẹ́ta tó máa fi bá yín release ẹ̀ tó ń bá lọ gbé Àbíbàtì ṣàbòṣàkọ yín tó ń bá lọ gbé ẹ máa dọ̀bálẹ̀ ẹ máa tọ̀ sára wọ́n wá ń pa ojúlówó ọmọ Yorùbá ojúlówó Benue ojúlówó ọmọ ní Ìròmì Lóńdó Èkìtì Kwara Kogi bàbá Tinubu Jagaban bọ́dí lọ́nù ọmọ olódò ẹdẹ ọdẹ ọmọ olódò orin ẹ wá ń ṣe bí pé kò kàn yín pé àmọ̀rí ò bá kú kò kàn ẹ̀yin bàbá Tinubu ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì ni o nítorí ẹ̀mí tí ẹ jẹ́ kí Fúlàní máa wẹ̀sì ẹ̀yin kọ́ lẹ dá o ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ̀mí yẹn ti wá ẹ wá ń jẹ́ kí èèyàn alára ẹran bíi ti yẹn kó máa wẹ̀sì ẹ̀dá bíi ti yín ẹ wá papínrín jẹ ẹ wá lẹ́ ní DSS ẹni SS ẹni police ẹni Air Force ẹni Navy ẹni Army kò sí kankan láti jọ́ tí Fúlàní ti ń pa wá ó di mélòó tẹ bring to book bàbá Tinubu oníkòmọ́kòtò bàbá jẹ lójú ilé jẹ lójú àlejò ẹ jẹ pẹ̀lú ọmọ Yorùbá ẹ tún lọ kíìsì àṣì àwọn Fúlàní kò lè bẹ́ńṣọ́ fún yín o bàbá Tinubu tálàárọ̀ bá ti ní kó da fún yín tí ọlọ́sàn tó gàrẹ́ sí yín alẹ́ yín ò lè sunwọ̀n ẹ lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni because Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín kò sí bẹ́ẹ̀ ṣe lè ní agbára tó bàbá Tinubu èmi mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ dá Ọlọ́run ẹ ṣé my sister ẹ ṣé ẹ kalẹ̀ ẹ̀yin èèyàn mi bàbá Tinubu ẹ̀yin kọ́ ni Ọlọ́run ń bẹ bí èmi ẹ ṣe ń bẹ ẹ bá Ọlọ́run pàdé á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín wọ́n ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá ẹ̀yin á dìde ẹ máa lọ make speech olórí burúkú kan live together ṣé ẹ rò yí pé farmer and herders ló ń jà ń sìn àbí genocide àwọn satanic evil genocidal crazy people genocide ẹ̀yin ará mi ẹ lọ wò túmọ̀ genocide nínú dictionary o àwọn tó ń pa ènìyàn for one particular reason or two either kan fẹ́ gbalẹ̀ kan fẹ́ wipe out àwọn èèyàn tó wà lórí ilẹ̀ yẹn wọ́n máa pa wọ́n nípakúpa ohun tí Fúlàní fẹ́ ṣe nìyẹn o
not only pé wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà dilẹ̀ Fúlàní ẹ̀yin tẹ́ bá wá ṣìkú ń bẹ̀ kán láwọn Islamite yín kẹ́ wá di ẹrú wọn ṣé ẹ̀yin fẹ́ ṣe ẹrú Fúlàní nílé ayé yín ni even kẹ́ lọ́wọ́lọ́wọ́ ṣé ẹ rò pé ẹ lè ṣe nǹkan tẹ́ fẹ́ pẹ̀lú àwọn olórí burúkú mùsùlùmí Fúlàní ṣé Islam náà ń practice tó ń bá màlúù sùn àbẹ́ ẹ̀ tí rí pé Fúlàní ń bá màlúù sùn wọ́n á bá màlúù wọn sùn tán àwọn ò jẹ màlúù yẹn o wọ́n wá kókó sí south fẹ̀yìn amukú mẹ́kọ ẹ̀yin ológì ní òru ẹ̀yin òpònú ènìyàn wọ́n á ní kẹ́ máa jẹ màlúù àwọn ẹ wá fẹ́ ṣe ìyàwó fáwọn ọmọ yín ẹ pa màlúù 10 you kill 10 rams that have been sacrificed tẹ́ bá jẹ́ tán ẹ̀dọ́lúndù ẹ̀dí àpọ̀dà òpònú tó máa wọlé wá bá yín tó máa fi gbé orí yín bọ́lẹ̀ ẹ lè ṣe nǹkan kan. Àdẹ̀níkẹ́ yé jẹ màálù Fúlàní ẹ̀yẹ jẹ màálù Fúlàní ẹ̀yin ọmọ Yorùbá ẹlẹ́ẹ̀nígbọ́ ẹ̀nígbà ikú lẹ fi ń ṣeré ikú òjijì òun lẹ fi ń ṣeré ẹ̀yin ọmọ Yorùbá. Àníkẹ́ má jẹ màálù Fúlàní wọ́n fi ṣe àjò lẹ́yìn lórí ni o Ọlọ́run ti fi wọ̀n mí Ọlọ́run ti fi sọ fún mi ó ti lé lọ́dún kan àbọ̀ tí mo ti ń pariwo sí yín tí Fúlàní bá wá bá màálù wọn sùn tán ìyàwó wọn ni o ń tán sìn nìyẹn o bí India ṣe báwọn náà ṣe ń sin káwù at least àwọn òṣà àti ẹ̀pọ̀ àwọn èèyàn tiwọn tí Fúlàní bá ti bá màálù yẹn sùn tán wọ́n á gbé wá fún yín kẹ́ wá rà tẹ́ bá ti rà tẹ́ gẹ́ ẹ̀dì mùmú nìyẹn ẹ̀dì múgùn ẹ̀dì amukú mẹ́kọ ẹ lè ṣe nǹkan kan mọ́ wọ́n ti gba boldness lọ́wọ́ yín wọ́n ti gba courage lọ́wọ́ yín wọ́n ti gba thinking faculty yín lọ́wọ́ yín ẹ lè rorí mọ́ ẹ mọ̀ ń tẹ́ máa ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kàwé tó tell educated people ni you are educated morons miseducated imbeciles intelligential fools Fúlàní wá ń fi ọwọ́ ọ̀tún ó fi ń gbátòsí fún yín ó ń ṣe gbásgbòs Fúlàní ṣe gbásgbòs fún yín inú yín dùn ẹlẹ́ lọ́wọ́ owó orí burúkú wò lẹ́ni owó tẹ ní tẹ́ ní fọkànbalẹ̀ owó tẹ ní tẹ́ ní píìsì tẹ́ ń gba security 10 11 kó máa wá ṣọ́ yín gbogbo yín lẹ máa jẹ́ pé Ọlọ́run níjọ́ kan ibi tọ́lọ́run máa sọ yín sí kò tí ì yé mi ibi tọ́lọ́run máa sọ àlámọ̀rí yín sí kò tí ì yé mi ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run adákẹ́jà ni Ọlọ́run ó ń wà yín dẹ pé bí olórí burúkú gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní rorí yín ẹ tún wà yín ṣe èmi ò ní ẹ má kẹ má náwó èmi ò tiẹ̀ sọ pé kẹ má bá Fúlàní ṣe ẹ bá wọn ṣe ẹ máa jọ tẹ́pọ̀ náà ni ẹ ti dìtẹ̀ mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yín àwọn ọ̀bátan yín àwọn ẹbí yín nínú ẹ̀jẹ̀ ẹ ń tà wá fún Fúlàní nítorí tẹ máa jẹ lẹ́nu tí ò ní pẹ́ nítorí owó tí ẹ máa gbà tẹ máa ná lórí ikú àti àrùn orí ilé tẹ máa kọ́ tí ìrí máa wo ẹ ń tìtorí ẹ̀ ta àwọn ọmọ ọ̀yá yín nínú ẹ̀jẹ̀ ṣe rí pé wọ́n ti ṣépè fún yín ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ má lọ sí umrah Hajj Saudi Arabia lóhun ò fẹ́ rí gbẹ̀yìn láàtàn o àwọn tẹ́ ń kó billions lọ bá nìyẹn o nígbà tẹ́yìn fún wọn ní 91 billion fún Hajj Saudi Arabia turn around ó fún United States of America ní 600 billion investment kí ló fún ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin oníkòmọkòtò ìsìlámù kí ló fún yín wọ́n kó déètì fúrúùtù déètì pé kẹ́ máa jẹ kẹ́ máa run tẹ́ bá run tán kẹ́ máa ṣunú ntọ́ kó wá fún yín nìyẹn ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ tí rí nothing gbogbo bí tẹ́ náwó wá sí tí ò fuyì tí ò gbayì ẹ̀tẹ́ náà lẹ máa tẹ́ ń bẹ̀ ẹ̀tẹ́ lẹ máa tẹ́ o bàbá Tinubu oníkòmọkòtọ́ president of Nigeria ẹ̀yin ń tẹ̀lé Macron ẹ lọ wo orí àwọn ọmọ Algiers tí Macron táwọn aráàlú ẹ̀ tán tọ́jú pamọ́ orí lẹ́yìn tán pa wọ́n nípakúpa tán wọ́n tún kó orí wọn wọ́n tún archive ẹ̀ ṣàrí pé àwọn wèrè lẹ́ ń bá ṣe bàbá Tinubu ẹ wá ń gbọ̀n lé Macron ọmọ tẹ́tí ṣùgbẹ́ ẹ̀dànù ẹ̀ ń tẹ̀lé bí amùsùà bí apòdà bí òpònú bí ìmọ̀ náà nù ẹ̀ ń tẹ̀lé ìyí tí ọmọ 36-year-old tó ń pàṣẹ fún Ibrahim Traoré ó ń pàṣẹ fún bàbá Macron pé kókó rí burúkú ẹ̀ kó lórí ilẹ̀ ọ̀hún ẹ̀yin ń gbọ̀n ẹ̀ ń gbọ̀n fún Macron bàbá Tinubu ẹ ti bí mẹ́tàlá Macron bó tó jó níyín torí pé oníkòmọkòtọ́ níyín Ọlọ́run ti sọ ọpọlọ yín ó ti sọ di sawdust orí yín ò pé mọ́ o àtọlọ́wọ́ àtọlọ́lá tẹgbẹ́nurọ̀ tí Fúlàní ń pa yín ó ń pa yín ní mẹ́sàn-án mẹ́wàá gbogbo àwọn tó ọmọ yín tó máa di president tó máa di doctor tó máa di lawyer lọ́la Fúlàní ń wéèsì wọn dànù fún yín inú yín wá ń dùn ẹlẹ́ lówó owó orí burúkú owó ogbó tẹkó dání owó ẹ̀jẹ̀ tẹkó dání òun ló máa run yín o ohun tẹ gbé dání yẹn ló máa run yín Ọlọ́run á make sure pé ní owó yẹn débi tí ẹ̀rù ò ní báyìí àwa ṣe wá deal pẹ̀lú yín Ọlọ́run máa deal pẹ̀lú yín mẹ́sàn-án mẹ́wàá yín bẹ́ẹ̀ ṣe lè ní agbára tó ní agbára tó Ọlọ́run torí Ọlọ́run ló dá yín tẹ bá wá kọ̀ díẹ̀ ìmọ̀ṣe sí Ọlọ́run tẹ lẹ́yìn ò ní fẹ́ràn àwọn ọmọ mẹ̀kúnnù tó lọ́n fílẹ̀ pé for every place there will always be poor people nítorí náà lòun ṣe ń ṣàánú ẹ̀yin olówó Ọlọ́run wá ṣàánú yín ẹlẹ́ẹ̀ní wojú mẹ̀kúnnù kán máa kú lọ kán máa pa wọn kò sí tó kàn yín ikú àwọlé tọ̀ yín ẹ̀yin náà wà o kò jù bẹ́ẹ̀ lọ ikú àwọlé tọ̀ ẹ̀yin náà wà àrùn á gbé ẹ̀yin náà dè ẹ wo bó ṣe rí lára àwọn ìyá tó bí àwọn ọmọ tẹ́ ń jẹ́ kí Fúlàní máa wèsì èmi ò lágbára o Ọlọ́run dẹ̀ mọ̀ kó tó má fún mi lágbára yẹn torí tí Ọlọ́run bá fún mi ní agbára yẹn tí Ọlọ́run bá fún mi ní agbára yẹn ẹ̀yin kan ẹ ti ké ilá fi kùrẹ́ṣì ṣùgbọ́n Ọlọ́run mọ̀ kó tó má fún mi lágbára yẹn because ó sọ bẹ́ẹ̀ ẹ ọmọ mi tí bá gbé agbára yẹn fún ẹ o lè lọ sí lò èmi gan máa ti pa yín some of you tó lórí burúkú nìyí ẹni bí nìyí ìkà nìyí ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́ ẹ̀yin tẹni kan lọ level city kan pẹ̀lú àwọn èèyàn nú ẹ wá lé ẹ fẹ́ sùn wọra ẹ̀jẹ̀ wọn ló máa ké tó máa fi ó máa ké sí yín lórí tètè yín máa fi dì ní bọ́ọ̀dẹ̀ ṣe ń kélé yín lórí lọ́lọ́run gbọ́ Ọlọ́run ti sọ o nínú ìwé Exodus mo kà nínú ìwé Exodus nínú Bíbélì mímọ́ wọ́n pè bẹ̀ ní Exodus chapter 22 verses 22 to 24 ẹ jẹ́ n sọ tọ́lọ́run wí fún yín Ọlọ́run ní ẹ̀yin alágbára ẹ̀yin olówó ẹ̀yin onímọ̀ tẹ́ ń fìyà jẹ ọmọ mẹ̀kúnnù tẹ́ ń fìyà jẹ àwọn opó tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ aláìní tẹ́ ń pa wọ́n lẹ́kún tẹ́ ń fìyà jẹ wọ́n tẹ́ ń febi pa wọ́n Ọlọ́run ní tí àwọn wọ̀nyí bá ké sí òun lọ́rùn òun lọ́lọ́run o àríbí tí àràbàtà alápá kábíkábí òun á gbọ́ ẹkún wọn o tóun bá gbọ́ ẹkún wọn ìbínú gbígbó wọn á dìde sí yín èmi kọ́ ni mo sọ o ó wà nínú Exodus
chapter 22 verses 22 to 24. Ẹ lọ kà tẹ́ ẹ bá ní bíbélì ẹ lọ yá. Ẹ lọ ra bíbélì kẹ́ẹ̀ka èmi kọ́ ni mo kọ́ tó bá jẹ́rọ́ ni ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní ìbínú wọn á dìde sí yín. Ẹ̀yin alágbára Yorùbá, ẹ̀yin alágbára Nàìjíríà. Ọlọ́run ló máa dìde sí yín ni o. Tó ń bá wá dìde sí yín, ìdájọ́ òun ni pé òun á pa yín. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó lóun á pa yín. Tẹ́ bá ti ń pa àwọn ọmọ mẹ̀kúnnù, tẹ́ ń fìyà jẹ wọ́n, tẹ́ ń sọ àwọn ìyá wọn di opó ọ̀sán gangan, Ọlọ́run ní tó bá ti ké sí òun lọ́rùn, òun máa dáhùn nínú ìbínú. Nínú ìbínú yẹn lòun máa ti dá yín lẹ́jọ́, òun dẹ̀ máa pa yín ni. Tó bá wá pa yín, ó yẹ káwọn ìyàwó yín kán sunkún, kán ṣọ̀fọ̀. Ó lóun ò ní gbà o. Ọlọ́run ní òun máa make sure pé òun pa àwọn ìyàwó yín. Therefore, àwọn ìyàwó yín ò ní sunkún fún yín o. They will not mourn for you. Ọlọ́run ò sọ pé ìyàwó kan, ó láwọn ìyàwó yín torí ó ti mọ̀ pé alágàbàgebè ní mí inú yín. Èyí tó ní 3, èyí tó ní 4, èyí tó ní 5 ó wà nù yín. So kò pa ẹyọ kan, Ọlọ́run á pa àwọn ìyàwó yín. Mo tún wá ní tí ó bá pa ìyàwó yín, ṣé báwọn ọmọ yín wà níbẹ̀ tí wọ́n sì máa ké fún yín. Ọlọ́run ní rántí o. Sínsì tẹ́yìn ń pa àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ ń pa àwọn ìyá wọn lẹ́kún, Ọlọ́run ló máa pa àwọn ọmọ tí yín náà ni. Ṣàrí pé babalá ballistic nìyẹn. 3-prong judgment lọ́lọ́run fún yín yẹn. Á pa yín, á pa àwọn ìyàwó yín, á wá fi àwọn ọmọ yín lé ságàdà. Ṣàrí pé nǹkan lẹ lágbára ń sìn. Ẹ̀yin ń pa àwọn ọmọ, àbẹ́ ń pa bàbá, ẹ̀ ń pa wọ́n lẹ́kún. Ọlọ́run lòun á pa yín, òun á pa àwọn ìyàwó yín, òun á pa àwọn ọmọ yín. Tẹ́ ẹ̀ bá dáwọ́ gbogbo iṣẹ́ ọwọ́ yín, iṣẹ́ ibi tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ dá dúró, Ọlọ́run lòun á pa yín, òun á pa àwọn ìyàwó yín, òun á pa àwọn ọmọ yín lé. Mo wá fẹ́ wo bàbá ńlá bàbá yín tó fẹ́ pe Ọlọ́run ní ẹjọ́. Ṣé bàbá fẹ́ Babalọ́lá lẹ fẹ́ gbà as your advocate? Jésù lèmi tí ẹ mọ̀ kàn pè ní the chief advocate. Ẹ lọ gba bàbá afẹ́ Babalọ́lá. Níjọ́ tí ìdájọ́ Ọlọ́run bá dé, ẹ pé bàbá afẹ́ Babalọ́lá of Èkìtì kó wá defend yín pẹ̀lú Ọlọ́run. Ẹ pé Fálànà, ṣe mọ̀ pé ẹ ṣe ẹni làwọn náà. Àwọn tí ẹ ń try níbi tó owó bá wà wọ́n gba kéèsì yẹn. Ta ló tún kù tó fẹ́ pè? Ẹ lọ pa àwọn lọ́ọ̀yà yín. Níjọ́ tí Ọlọ́run bá dá ẹjọ́ yín, mo fẹ́ wo bàbá ńlá bàbá yín tó fẹ́ defend yín. Ẹ má jẹyà o. Ẹ̀yin alágbára Nàìjíríà tẹ́ dákẹ́ tẹ́ jẹ́ kí Fúlàní máa pa àwọn èèyàn yín, pàápàá jùlọ èèyàn mi. Ẹ̀yin tẹ́ pera yín ní ọmọ Yorùbá, tẹ́ wá dákẹ́ ṣinṣin bí omi inú àmù, tẹ́ papírín jẹ bí ọbẹ̀ inú ṣàsùn, tẹ́ jẹ́ kó máa pojú lówó. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ aládé, ẹ jẹ́ kí Fúlàní, the non-entities, the lowest monsters that anybody can think of, Fulani. They don't know anything more than to subjugate, to control, to intimidate, to oppress, and oppose progressive things. Can you all hear me? Fulani has probably 4 or 5 mission. What are their mission? To subjugate, to oppress, to control, to subdue, and to destroy. And that is exactly what they are doing in Benue. They are buying the Benuans.
They are destroying their houses, their livelihood, and they are overtaking their lands. Yes, Thomas, it's nice. Help me tell the British, the monarchy in Britain, to take its leg off our necks in the Yoruba land. British has a lot to do with the oppression, with the subjugation, with the intimidation going on in the Yoruba land. They do not want them to have what is called suffrage, self-determination. Britain is the core villain, the main villain against the total rule, the self-determination of the Yoruba people. Help me tell them, Thomas, if you can. It does not matter. Maybe speak out wherever you are in London. Let them know that a particular woman from the Yoruba extraction in Nigeria says Britain has a lot to answer for the greediness over our resources. And because they are gaining from the resources of our resources, they do not want us to separate. The so-called amalgamation is for 100 years, and that treaty expired 11 years ago. Yes, British did not want us to separate. How come the British allowed the United States of America to be an independent country, but they do not want Nigeria to separate into different extractions? Ask them. Because we have oil. Because of our oil. Because of other resources that fetch Britain billions of pounds. They won't let us go, but we will go. Help me tell them we will go. If the Israelites can leave Egypt after 430 years, the Yorubas will leave that contraption called Nigeria. We will stand as a nation, and a venerable nation, a vital nation, a progressive nation. We will live. I want you to help me tell them, spread this news if possible. After you have heard my message, help me spread it, share it. We are not slaves. We are independent people before Britain came and tried to colonize us. We are individuals, a nation of our own. We have our own administration, economic policies, social policies before Britain intruded into our lives. And after their so-called independence, they still have not left. They still want to control our economy. So help me tell Britain that we have had enough of their nonsense. Let them stay in their territory and leave us alone. Leave us alone. They've taken so much of our prosperity, our resources, and yet they will not allow us to be who we are. We are not British. We are Africans. They should leave us alone. To live as Africans and not impose their stupid rules or law over us. We're human beings. We are not slaves. And we are not slaves of Britain. Before they came to come and trade with us, we didn't invite them, but they came anyway. They have understood the topography of our nation, and now they mounted forces. They mounted forces, and they want to encapsulate us, which they did. They intimidated us with guns, and they know that we are not violent people, and they captured us with their guns. And now they don't want to go because they have discovered we have so many resources that they want to benefit from. So help me tell them, there shouldn't be Oliver Twist. So they've had enough of our resources. They've stolen a lot of African bronzes that they kept in their museum. They should release. They should release our properties.
If they are not thieves, they are rogues. Whichever one suits them is all right by me. And they're either robbers, rogues, thieves, or the combination of the three. Help me tell them. That's why I can't live in England. They disgust me. The entire monarchy is a thief. Half of Sierra Leonean diamonds and gold was what was used to form the crown for Queen Elizabeth II. The jewels, the diamonds, the precious stones they stole from Sierra Leone or Sierra Leone, another African country. They stole it. It was not given to the Queen. They stole it by force. So help them, or help me tell them that Africa is not for sale. Africa is not a commodity, it's not a product. We are not for sale. They should leave us alone and get a heck out of our land. If they don't want to give us visa, it is okay. It is not an entry into heaven. You have even seen your Queen Elizabeth in HELL, where she belongs anyway. Help me tell them, oh Thomas, thank you for coming. I know you're not a British, but help me tell them, nevertheless. Hey, Yami, you me no come. Oh, me no come. Oh, do me play. We cry. Black women shout because we see that they are pummeling. They are destroying our heritage, our inheritance, and nobody wants to listen to us. African women, we are the cradle of the nation. We are the one that we stand by our men, our children, to make sure that they become something in life. And yet, some evil powers are pummeling our children to the ground. They are destroying the destinies of our glorious children. So African women have to shout so that somebody with common sense will listen. They are not listening to us because they do not know the pains and the pangs of African women. After we have born these children, some will come and take our children away through slavery or whatever it is. And they expect us to keep quiet. How can we keep quiet under tyranny? How can we keep quiet? Are we that stupid that we cannot raise our voice against tyranny, against wickedness from all the high places, calling themselves administration? Even in the name of democracy, they are killing our children and they want us to keep quiet. That's why African women shout, because people are not listening. They are not listening. They are not listening. And if you don't want to listen, then don't get involved in an African issue or black issue, because it's not any of your damn business. If you don't want to know about it, then leave us alone and stop stealing from us. Stop intimidating or stop trying to encapsulate us. We are not slaves. We are human beings like you. And because we are not violent and wicked, as some of you are, that's why you are trying to get away with blue murder. But enough is enough. If our men refuses to talk, African women will stand up and fight to the last woman standing. And that's the way it's going to be. So let us shout, oh. Let us scream as much as we can. As long as we have voice and volume in our lungs, we will shout until some of these wicked entities, wicked governments, and some of the wicked white people will listen. And whether you like it or not, you will listen, because we're not going to let you rest. We are not going to let you rest. So, Ęyin Taba Pakuni Jetani Kokowa.
gbogbo èyí tẹ́ ní kò kàn yín méjìlá kàn yín ẹgbọ́n tí mo sọ méjìlá kàn yín mẹ́wàá kàn yín nítorí tó máa ṣẹlẹ̀ sí yín ó máa ká jáde apẹ̀rẹ̀. What we're gonna do about it is we're gonna pummel you to the ground. We will do you more damage than you even experience or ever think of. You think African women were gonna shut up because some nuisances, some non-entities have a stupid voice to shut us down? No. We have a voice just like you do, and we are gonna use it. So if you don't want to hear about Africa or black people, then shut up. Shut up. You arrogate so much intelligence to you, and yes, wickedness comes out of your soul. Wickedness of the highest order. Wickedness, that's all I see. And you want us to keep quiet. Who the heck are you? Who the heck? What do you think you are? That people should not raise their voice against evil, against intimidation and oppression. We will speak. So ẹ̀yin mi tá bá dákẹ́ tẹnu wa bá wa dákẹ́ wọ́n fẹ́ ká gbẹ́nu dákẹ́ ká gbẹ́nu rọ̀ kí ya máa jẹ wá lọ́tùn kó máa jẹ wá lósì kan ní kí lóde kan ní à ṣe be mo po de ni wọ́n kì í ṣọ̀dẹ̀ o n tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ o n tó bá máa gbà la máa fi fún nínú ìtàn bá bọ̀ yìí ẹ̀yin olówó Nàìjíríà tẹ́ bá lẹ̀ ní fún wa lódì ní àwa gan nígbà ní kọ́tà lọ́wọ́ yín ẹ máa rí màbo ẹ jẹ kúlú bọ́ nínú ìyà tẹ́ bá lẹ̀ nígbà àwa náà aláàní gbọ́ tẹ́ bá lẹ̀ ní gbọ́ àwa gan nígbà àjọ máa ti ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni ká tó jẹ́wọ́ ibi tá a lọ ilé ayé láti máa yanjú ẹ̀ ẹ̀yin gan ẹ rí wọ̀n ẹ̀rí wọn o ní dákẹ́ o àwọn wèrè kan ní ká dákẹ́ kí la fẹ́ ṣe a máa ṣe mẹ́wàá a máa ṣe gudugudu méje bá ṣe ń pariwo yín fáyé bẹ́ẹ̀ la máa pariwo yín fára ọ̀run ìkànnù wa láti dá wa lóhùn ilẹ̀ afọ́kọ́yẹrí gan á dá wa lóhùn ẹgbọ́n tí mo sọ fún yẹn ọmọ Yorùbá ẹ má ṣàsùnpara gbogbo ohun tẹ́ bá ní ni kẹ́ fi defend ara yín àwọn olórí burúkú yìí wọ́n fẹ́ pa Basira mọ́ wa lára wọ́n fẹ́ ká máa wò bí Dundee United tán bá nà wá ń pàṣán ká máa fọwọ́ ra ẹni tán bá nà ń pàṣán tó bá lọ́mọrogùn kó ṣamọ́ wọn kó san mọ́ wọn kò sẹ́ni tó wálé ayé tó wá ṣe ẹrú Ọlọ́run ò dẹ́nìbọ̀dì lẹ́rú àwọn olórí burúkú yìí náà tán fi pa àti kúùkù tán fi mú ẹni ẹlẹ́ni lẹ́rú àwọn ló fẹ́ bà nǹkan jẹ́ àdẹ̀nígbà fún wọn. So ẹ̀yin ará mi ẹ̀yin ọmọ ìyá mi ẹ sọ fún bàbá Tinubu o bàbá Zainabu bàbá Oyindamola Abibati ìgbà olóbí òréré o tán bá lẹ́ni làwọn máa mú wọn ò ní rọ́lá gan súnmọ́ tí bàbá Jagaban bá ní orí àwọn ọmọ Yorùbá làwọn máa fi dúró sí táwọn máa fi jẹ 2027 ẹ sọ fún wọn pé mo ní irọ́ náà pa mo sọ pé irọ́ ni wọ́n pa àfitọ́lọ́n bá sọ pé bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kọ́ bá dá gọ́mú sọ pé àwọn fẹ́ gbé kinní kan jáde gbogbo ẹ̀ lọ́lọ́ máa fẹsẹ̀ yí dànù ṣé ẹni kọ́ lọ ka Isaiah 54 verse 16 Ọlọ́run lòun dá lágbẹ̀dẹ tó ń dá iná tó ń fi iná òun lòun tún dẹ́n tó máa fẹsẹ̀ yí dànù tí bàbá Tinubu bá ní lórí ọrùn wa làwọn fẹ́ dúró sí Ọlọ́run á rọ ẹsẹ̀ yẹn fún wọn ni gbogbo dà tí bàbá Tinubu nà sí wa túrú Fúlàní ó mì pé bàbá Tinubu wà complicit bàbá Tinubu ti compromise Olúwa ló máa dà wọ́n lédè rú àwọn ọmọ Fúlàní ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣí gàngàn àwọn Saudi Arabia tẹ́n lọ ṣe mẹ́wàá wúmúrá lẹ́ni Mẹ́kà lọ́la Hajj lọ́túnla wọ́n láwọn ò fẹ́ rí gbẹ̀yìn látàn ẹ jókòó sílé bàbá ńlá bàbá yín
ẹ lọ sókè Olúmọ kẹ́ máa lọ round òkè Olúmọ Olúwa ló ṣe síbẹ̀ kò ń ṣẹ̀dá Kaaba wọn kọ́ ni Ọlọ́run kọ́ ló sọ Kaaba kalẹ̀ o Ọlọ́run ló sọ Olúmọ rock kalẹ̀ o kò sẹ́ni tó lè build Olúmọ rock Kaaba yẹn àwọn Saudi Arabian àwọn ló ṣe lọ́ faṣọ aṣọ dúdú bò ó ẹ̀yin oníkòmọ́ kò tó ẹ̀ kúkú ṣe research tẹ́ ẹ̀ bá rí mountain lọ ẹgbà China lọ́kẹ́ lọ́wọ́ mountain ni wọn ẹ̀yin gan ẹ̀ rí mountain yẹn rọ̀ ẹ́ báyìí ẹ̀yin onípàlàpàlà rádaràda àwọn Fúlàní tẹ́ǹtẹ́lẹ̀ náà nìyẹn o àwọn náà wà ní Saudi Arabia fún yín yẹn o wọ́n sọ pé àwọn ò fẹ́ rí yín last year 91 billion lẹ́kọ́ lọ fún wọn ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ 91 billion náà kọ́ hospital méjì 91 billion náà fa iná tí ò bá fa sí gbogbo ẹ̀ á fa sí major capital Lagos Abuja Enugu á fa síbẹ̀ John Umahi Mark Umahi alábòsí olè ọmọ agbéwìrì ìwọ fẹ́ ṣe 700 kilometers ó ṣe 6 oníkọ́ máa launch ẹ̀ bàbá Tinubu amukú mẹ́kọ̀ọ́ èyí náà dìde ẹ̀ ń launch 6 kilometers ó ń purọ́ fún yín pé 30 kilometers ni ṣẹ́rí pé ẹ ponú ǹjẹ́ kọ́kọ́ rìn ẹ̀rin 30 kilometers yẹn kẹ́ make sure pé 30 kilometers ni ẹ ṣáà náwó wa bí ọmọ ẹlẹ́dà mo ti sọ mo ní tọmọta ló ṣì tálákà bá wọlé owó báṣubàṣu ni báṣubàṣu lẹ́ ń ṣe owó wa bàbá Tinubu ẹ rówó rí wọn fowó tọ́ yín tó bá fowó tọ́ yín ẹ think twice ẹ think 3 times ká tó máa náwó bí olóṣì ẹ náwó bí ẹlẹ́dà ṣé bàbá ńlá bàbá yín ló gbé oil sí south east ni bàbá ńlá bàbá yín ló kó gold síbi tẹ́ ti ń wà ẹ júwe ilé bàbá ńlá bàbá yín fún wa kí n ti ẹ̀ gbọ́ náà bí ẹ̀ mà ní kan lọ bá mi ṣe research kan lọ wo bẹ̀ ẹ gbé picture bàbá ńlá bàbá yín jáde kí n wojú ẹ̀ kí n wo bí tẹ́ ti rí ojú àgámà lizard ojú burúkú tẹ́ fi ń pa ènìyàn rẹ̀ bàbá Tinubu ẹ̀yin ni mò ń bá wí o mo fẹ́ mọ àwọn òbí yín tẹ́ wicked bí òkú ọ̀run you're wicked bàbá rádaràda ni yín ẹ lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tó bá yá òkò lọ́mọ máa sọ yín bàbá Tinubu ṣe rí ọmọ tó pakuru tì yín yẹn ohun tó ń dùn mí ni pé nígbà tó pakuru tì yín mo expect bí 100 people 100 to 200 people kàn jáde bọ́ọ̀ tí ẹ ṣe nǹkan fún yín kàn dẹ́rù bà yín kàn ṣí ẹ̀rù bà yín kàn sọ fún yín pé ẹ kì í ṣe Ọlọ́run ènìyàn bíi ti yín bíi tí wọ́n lẹ jẹ́ bọ́tẹ̀ ti láwọn sọ̀ǹgbé tó máa gbèjà yín ọmọ máa sọ yín lọ́kọ̀ nínú ìtẹ́ bá bọ̀ yìí ara disgrace tọ́lọ́ máa fún yín nìyẹn Mẹ́kà kílẹ̀ ń lọ Hajj kílẹ̀ ń lọ ẹ̀yin tó yẹ kó máa sọ lọ́kọ̀ òun lẹ pọ̀jù ní Nàìjíríà yẹn kàn sọ yín lọ́kọ̀ òkò ló yẹ kàn fi fọ́ orí yín dànù Ọlọ́run fún ara ẹ sọ òkò lé orí àwọn Amorites nígbà tó ń bá ọmọ Israẹli jà ó yẹ káwọn ọmọ Nàìjíríà ti máa fún yín lọ́kọ̀ kì í ṣe èpè nìkan kàn máa sọ yín lọ́kọ̀ tó bá rí yín tó bá rí mọ́tò yín kàn pu mẹ́lẹ̀ yín pẹ̀lú kòbù torí ẹni àánú ní yín ìka ènìyàn ní yín ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì ọ̀rọ̀ mi ò jù báyìí lọ ẹ̀yin ará mi but ẹ má sùn o ẹ má sùn o ẹ má gbáradì anything lè ṣẹlẹ̀ anytime ẹ má sùn o bàbá Tinubu tẹrí yẹn ẹni ṣètánì ni bàbá Tinubu ti ta sóòlù wọn fún ṣètánì I don't care what anybody says àwọn tọ́lọ́run bá fún lójú inú wọn ti rí kò kíá. Yes, God is going to help us. We can't do it alone. Any battle can never be won by human flesh. The battle is not to the swiftest. It's not to the powerful. The race is not to the swiftest. But him that has the mercy of God. Yes, I know that. I have won battles myself through God. Through the mercy of God.
So we have to keep on asking for the mercy, for the grace, for the favor, for the compassion of God, and for God to remain our mainstay, our salvation. We cannot win any battle, either individual battle or collective battle. We cannot win it by ourselves. We cannot. We don't have that power. Plus, the people we are trying to war with are satanic in nature. They are wicked in nature. They are unrighteous, unholy people. They will do anything to maintain the status quo. Evil status quo. Stealing, looting, and doing everything humanly possible to retain themselves in power. Not by the people, but by force, sheer force. And it's only God who can deal with people like that. So I understand. We need the help of God. I have never done anything without asking God. So even this one, with the collective and unity of our people, and God being our mainstay, our horn of salvation, we shall be victorious. And I believe that. Because the Israelites stayed in Egypt 430 years under slavery of the Pharaoh. They left. Today, Israel is a superpower. Nobody would dare trouble Israel without Israel retaliating. So, with the Yorubas, that's exactly what is going to happen. We are going to stand, and we're going to stand as an independent, self-determined people with the help of God. We cannot erase God out of the equation. God is going to be there with us. And by the grace of God, by the mercy of God, by the help of God, by the compassion of God, we will triumph. We will triumph. So my message in here, Okojube Loleni Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, màmá rí yín bá, ẹ ṣé ojoojúmọ́. Ní ṣubú dànù o. Mo fẹ́ kẹ́ gbà, kẹ́ nífẹ̀ẹ́, kẹ́ nígbàgbọ́ pé Olúwa ń bẹ pẹ̀lú wa bí akọni ẹlẹ́rù. Kò ní fi wá sílẹ̀, kò ní gbàgbé wa. He said that nínú ìwé Hebrew àti Deuteronomy 31 verse 6, Hebrew 13 verse 5. Ó lóhun ò ní fi wá sílẹ̀, òun ò ní gbàgbé wa. Ẹ jẹ́ ká wá ṣáà máa ṣe ti Ọlọ́run, ká ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Gbogbo ohun tá fẹ́ lọ́lọ́run máa fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Mo really appreciate you. I really appreciate you. I may not be able to describe the level of my gratitude or the level of my appreciation for always coming out and talking. Some of you are very encouraging in your texts, in your comments. I really appreciate you. And I'm asking God to elevate you, the Lord to surround you with his mercy, with his favor, and the Lord to keep you, to protect you, and to preserve you until the day of our Lord Jesus Christ. Thank you, my people. May God continue to bless you. Go out there in peace and prosper. In Jesus' name. Bye-bye. Thank you.